Atere TV. Omaluka has cried out concerning the reported bandits' invasion on Nigerian Defense Academy. He explained that Nigeria could be the next Afghanistan with the way the federal government are pampering terrorists in Nigeria. According to him, there's nothing like a repentant terrorist. Once a terrorist, always a terrorist. He further sent a strong message to Yoruba kings to be vigilant and cautious of the Fulani's plan to take over Yoruba land. Afghanistan, ó máa ṣẹlẹ̀ ní Nàìjíríà, ó máa ṣe báyìí. Ìyàtọ̀ wà nínú ọ̀rọ̀ Afghanistan àti ti Nàìjíríà. I will say this, and I don't care what anybody wants to say after that. Because lẹ́yìn yẹn lẹ́yìn kan máa pè Ọmọlúkà wáyé tó fi sọ bí eléyìí wọ́n á mú ẹ wọ́n á ṣe ẹ wọ́n á mọ̀ wọ́n ṣẹ̀ṣẹ̀ mú léyàn ni wọ́n ṣẹ̀ mú yàn ni wọ́n ṣẹ̀ ń lé wa ni àṣẹ ń sápamọ́ ni. So ẹ jẹ́ ká bára wa sọ òtítọ́ ọ̀rọ̀ níbi tó tọ́ wà. Ṣé rí tí ẹ bá mọ̀ ìyàtọ̀ tó wà nù Taliban, issue Afghanistan àti issue Nigeria, the matter, tell me believe, was that the president of Afghanistan was not possibly interested in the issue of terrorism. Ó lè má ní ìfẹ́ sí in tó ṣẹlẹ̀ ní Afghanistan sí àwọn terrorists inú ẹ̀ ò dùn sí gbogbo bí àwọn terrorists yẹn. The only issue was that ìpẹ́ ò ká wọn or possibly kó jẹ́ pé ìgbà tó yẹ kó gbé ìgbésẹ̀ kó kọ̀ kó má gbé ìgbésẹ̀ bí eré wọn gbàgbára mọ́ lọ́wọ́ ìpẹ́ ò wá ká mọ́. Mbẹ́ gbàlàyé now nígbà tí ó wá rí bẹ́ẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà tẹ́ bá wò ó ẹ rí pé ìyàtọ̀ pàpà wà ń bẹ̀. Ìdí ni wípé àwọn presidency ti Nàìjíríà ọ̀rẹ́ tímọ́tímọ́ làwọn àtàwọn terrorist. Wọ́n fi hàn kedere, wọ́n ṣó ẹ̀, wọn ò fi pamọ́, wọn ò dẹ̀ ṣe anything tó jọ bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ ni o tàbí bẹ́ẹ̀ ni o. Wọ́n clear fún yín wípé terrorist yẹn o ọ̀rẹ́ tí wọ́n ní. Ìdí ni wípé gbogbo yín lẹ mọ̀ wípé nígbà tí wọ́n bá sọ pé èèyàn jẹ́ terrorist ó dàbí ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ sójà ni. Once a terrorist is always a terrorist. There is nothing like repentant terrorist. Kò sí tó ń jẹ́ repentant terrorist. Terrorist is a terrorist. Nígbà tí terrorist bá wá bá yín pé òun repent tí take any other step than to admit pé ó ti wà repented. Dẹ̀ gbà wọ́n kó wọn sí not just separate place kó wọn dà wọ́n pọ̀ mọ́ àwọn ti Nigeria Army. Mo fẹ́ fi fídíò kan hàn yín ṣé rí mo ń sọ eléyìí torí pé kí ni tó bá sọ pé kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ mú ẹlẹ́dẹ̀ ń wọgbà in tó bá kanra ìwọ máa kanra ẹ̀dẹ̀ ni ó ń bọ̀ ó máa kan Yorùbá. Ìdí tó fi ń ṣe gbogbo ẹ̀ ní láti gba ilẹ̀ Yorùbá. Ó jẹ́ ní tó bani lọ́kàn jẹ́ wípé ẹ̀yin tí ẹ wà nítòsí, ẹ̀yin tí ẹ jẹ́ ojúlówó ọmọ Yorùbá, ẹ̀yin tá à ń wò gẹ́gẹ́ bí akíkanjú nílẹ̀ Yorùbá, ẹ̀yin tẹ́ ń wò tí gbogbo wa fojú sí gẹ́gẹ́ bí aṣíwájú, ó bani lọ́kàn jẹ́ wípé gbogbo yín yẹn pátápátá rí kí n ṣe sí n tó ń ṣẹlẹ̀. Ojú yín ò là sí. Ojú yín ò là sí. Ríran wípé ewu ń bọ̀. Ríran wípé wàhálà ń bọ̀. Ríran wípé ìdààmú ti dé tán. Ó kò sojú yín rí. Ó bani lọ́kàn jẹ́ lọ́pọ̀lọpọ̀. Ìdí ni wípé ìyàtọ̀ yẹn òun mo ṣàlàyé ẹ̀ fún yín. The president of Afghanistan ó lè má ní ìfẹ́ sí n tó ń ṣẹlẹ̀. Ipá ẹ̀ ò ká àwọn Taliban yẹn ni nítorí pé kí ni ìgbà tó yẹ kó gbé ìgbésẹ̀ kó gbé. Ṣùgbọ́n ní Nigeria it is vice versa. The presidency of Nigeria are highly interested in this terrorism. I can even proscribe them as terrorists. I don't care. Àwọn fúnra ara wọn nífẹ̀ẹ́. Wọ́n kó terrorists. Ṣe bẹ́ẹ̀ ń ríran. Ẹ̀yin ọba wa, ẹ̀yin olóṣèlú,
tó bá tiẹ̀ ń sọ pé irọ́ là ń pa irọ́ làwa tiẹ̀ wá ń pa ẹ̀yin òun kárí research kẹ́ tiẹ̀ rí òótọ́ kọ̀ọ̀kan tì mú ni nínú element of lie àbí báwọn ṣe sọ nínú irọ́ there must be element of truth nínú ẹ̀ jòkó ní ọjọ́ kankan kẹ́ ẹ ro àròjinlẹ̀ lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí. All you people are after is 2023, your pocket, your money. How will you recontest? Bó ṣe tún máa contest tó tún ti lọ máa ṣe ẹrú ẹ lọ tí wàá rò pé òun powó olówó. It is true. Owó tó níyẹn èpè ni. Òun kọ lẹ́tà sí èpè sórí ara ẹ. Raymond. Ẹ kọ lẹ́tà sí ikú. Ẹ kọ lẹ́tà sí ègún ayérayé torí ń tẹ́ ń jẹ kì í ṣe tiyín nìkan. Kì í ṣe tiyín nìkan. Ó yẹ kọ́ ẹ mọ̀ yìí pé in tí ó tọ́ sí ẹgbẹ̀ẹ́gbèje ènìyàn ẹgbẹ̀ẹ́gbẹ̀rún ènìyàn millions of people òun lẹ̀ ń jẹ tí inú yín dùn tẹ́ ẹ̀rù pẹ́ ń jẹun. Ẹ lọ ní àròjinlẹ̀ wàhálà wà tẹ́ ẹ bá mọ̀ ó wà. Tó bá ti lè sọ pé Boko Haram repentant tó bá ti repent trailer náà fi ń kó wọn wá mọ́tò Dangote tó ń bá ti lòdù wọn sínú ẹ̀ gbọ́dọ̀ kó wọn bọ̀ ilẹ̀ Yorùbá ṣe bẹ́ẹ̀ yan ọba wa rí ìyá bẹ́ẹ̀ rí ni ṣe bẹ́ẹ̀ yin sẹ́nẹ́tọ̀ ẹ̀yin olóṣèlú ṣe bẹ́ẹ̀ rí wọn. You're absolutely correct, sir. Okay, thank you. I don't want anybody to praise me, but ẹ bá praise mi, a máa jẹ́ kó rí mi wú, inú mi á máa dùn. Ẹ fi like sí àti love. Ìpele ń jẹ́ Rasak Kashimawo wá gbáyé jọ. Tẹ́ bá rò pé ẹ̀ ń powó ní National Assembly, you are in the Senate, you are in the House of Rep, you are a minister, you are SSA, you are chairman board, you are a member of parastatal or whatever you may hold, any position. Tí o dẹ̀ ń ríran ṣùgbọ́n torí tó ń jẹ tó kọ̀ tó fẹ́ sòótọ́ èpè ló ń jẹ tó bá mọ̀ ègún ayérayé ègún bàbá ègún ló ń jẹ tó mọ̀ ipò ń jẹgún. Let me tell you, look what happens today. Èmi ń sọ fún yín wípé géèmù náà bá gbogbo wa ń play, they are playing game with us. Sójà tán pa mi tí mọ details orúkọ ẹ̀, and I can guarantee you pé tẹ́ bá máa ṣe findings ẹni tán pa kì í ṣe ọmọ Hausa náà máa pa. They are playing game with us. Wọ́n mọ nǹkan ṣe nǹkan gbìyànjú láti ṣe ni wípé kán pretend kán play neutral kán lè sọ pé wọn ò mọ̀ sí wọ́n mọ̀ sí gbogbo ẹ̀. Presidency mọ̀ sí àwọn ló ń pa itú méje méje tọ́dẹ̀ ń pa àwọn ní ha àwọn ní ho àwọn ló ń ṣe sáfẹ́kù tó ṣe máa fẹ́ yẹ. Ṣùgbọ́n tó mú igbe tí mò ń fẹ́ fún kò ju wípé ọmọ Yorùbá ìtorí yín ni gbogbo pílánì orí yín ló dẹ̀ ń bọ̀. Kò sí ọmọ Ìgbò ti ṣe bọ́n lé padà làwọn apá Ìgbò ready àti pé kán pa wọ́n and they are ready to take their land. But àwa Yorùbá ńkọ́, we will be worse than even the Hausas. Ṣé mo pé àwọn Hausa ló ní ilẹ̀ Fúlàní wọbẹ̀ wọ́n gbà mọ́ wọn lọ́wọ́ máa guarantee yín wípé tiwa ó máa worst ju ti àwọn Hausa lọ. On daily basis ni wọ́n lòdù ni wọ́n fi trailer ńláńlá ni wọ́n fi lòdù àwọn Boko Haram repentant náà kó wọn wá sílẹ̀ Yorùbá. Àtàwọn tó kó sáàmì àtàwọn tó kó sáàmì wọ́n kó gbogbo wọn wá. I have my evidence. Yes. Mo sọ kinní kan fún yín ọjọ́ tí àyè bá gbà mí tí mo free dáadáa màá tú yẹbẹyẹbẹ àṣírí fún yín. Àkàìmọye àwọn ọ̀rọ̀ yẹn bá sọ lálẹ́ ní ọ̀la wọ́n á gbé ni tí ò ní ṣẹ́kù wọ́n á gbé Ọmọlúkà tán yìí tí ì ní sọ̀rọ̀ máa tú bẹ́ẹ̀ àṣírí fún yín. So ìyàtọ̀ tó wà nù Afghanistan àti Nàìjíríà nìyẹn. Afghanistan government agbára wọn ò gbé agbára àwọn Talibans ni ṣùgbọ́n kì í ṣe agbára Nàìjíríà gbé agbára Boko Haram ṣùgbọ́n nítorí wípé presidency fúnra wọn ló ń jẹ́ Boko Haram. That is why tẹ́sí rí pé ìyàtọ̀ yẹn ó fara hàn gédégbé. Ó fi ara hàn gédégbé. Ẹ jẹ́ ká bára wa sòótọ́ síbi tó tọ́ wà. Ẹ jẹ́ ká má tanra wa jẹ. Ká dúró lórí òtítọ́ ọmọ Yorùbá àti tán Yorùbá ti tán.
ojoojúmọ́ là ń sọ but I will continue to tell you torí ara àwọn tó jẹ́ pé today will be the first day tó máa rí fídíò mi wò wo ni mo ṣe ń sọ eléyìí fún yín wípé tí Yorùbá ò bá jáde lára Nàìjíríà in the next 10 years you will discover wípé ọba tó máa jẹ nílẹ̀ Yorùbá ẹ máa jẹ emir of Ìbàdàn gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ ngbò bá di tó bá ṣe díẹ̀ by then you will discover that ọmọ Fúlàní á contest chairman local. ọmọ Fúlàní I'm sorry for the interruption ọmọ Fúlàní á contest fún chairman local government yẹ á win nílẹ̀ Yorùbá bóyá Ìbàdàn South or Ìbàdàn North or Ìbàdàn West á contest as chairman and I can guarantee you that he will win hands down and they will announce him as the chairman of that local government. Nígbà tí wọ́n bá ti ní emir of Ṣàṣà emir of Kano emir of Ibadan then the emir of Abeokuta sultan of Lagos so chairman àwọn awa wà ń bẹ̀ he will not take over from ní lẹ́nu ọ̀rọ̀ mọ́ ni àwa dẹ̀ ń sọ ẹni èèyàn burúkú ni wá ẹni ọlọ̀tẹ̀ ni wá èyí tó bani lọ́kàn jẹ́ jùlọ ẹ̀yin kábíyèsí wa èmi ò bá wọn bú ọba but ẹ ń bá wa lọ́kàn jẹ́ kábíyèsí gbogbo kí ló dé kí ló ń ṣẹlẹ̀ ẹ̀yin ọba wa kí lẹ̀ ń wò ẹ̀yin lẹ fi àyè àrífín sílẹ̀ tí lágbájá bá bú yín tí tàmẹ̀dú bú yín ẹ̀yin ọba ẹ̀yin lẹ fi àyè ẹ̀ sílẹ̀ ẹ̀yin kábíyèsí àwọn DSS wọ́n wọ ilé Sunday Igboho wọ́n bà nǹkan jẹ́ níbẹ̀ wọ́n bà gbogbo property jẹ́ wọ́n tún wá ṣe débi wípé wọ́n tún gba ẹ̀mí àwọn ènìyàn kan lọ mi ò rí kí àwọn ọba ilẹ̀ Yorùbá pa ohùn pọ̀ kó condemn ẹ̀ tí èèyàn kan ṣoṣo ní yóò bá tiẹ̀ lè ṣe why can't you jointly do that kẹ́ condemn irú situation yẹn that even is against the law even if it is not against the law for the fact that ọmọ yìí sọ̀rọ̀ nípa bí Yorùbá ṣe máa bọ́ lóko ẹrú kẹ́ ẹ tiẹ̀ sọ jáde kẹ́ ẹ tiẹ̀ fi ṣojú ayé ẹ̀yin kábíyèsí wa none of you. ẹ jẹ́ ká sòótọ́ fúnra wa ẹ̀yin ọba ẹ̀ ń wòran Yorùbá ń tán lọ ó ń tán lọ ó ń tán lọ ẹ̀ ń wò ẹni kò kàn yín ṣé ẹnìkan sọ fún mi ó ní wọ́n ti kó ọkàn yíyí àwọn ọba wa ó ní wọ́n ti kó sínú abọ́ pé wọ́n dé pa ṣé àtiwọ́ ni wọ́n kó iyì ẹ̀ sínú abọ́ kábíyèsí tó ń wò mí tó ń gbọ́ mi àtẹ̀yìn náà kò yí ẹ̀ sábọ́ dẹ̀ níbo ni ṣẹ̀ṣẹ̀ wà tó o bá dẹ̀ gbàgbọ́ nínú ṣẹ̀ṣẹ̀ tó jẹ́ kírísítẹ́nì ní ẹ́ tó dẹ̀ jọba ibo ni Jésù yẹn wà tó ń ké pè bó o dẹ̀ gbàgbọ́ nínú kírísítẹ́nì tó o gbàgbọ́ nínú ìṣẹ̀ṣẹ̀ ibo ni mùsùlùmí ẹ wà ibo ni kùránì ẹ wà tí wọ́n fi ń rí iyì ẹ kó sábọ́ wípé kó o ṣiṣẹ́ àgẹ́sì rán ẹ ẹ̀yin kábíyèsí wa ẹni yìí níyẹn ẹni ọ̀wọ̀ ní kí ló dé tẹ́ wá bú gbogbo ènìyàn ń sún ènìyàn kan gírí ẹ ti sún àwọn èèyàn kan gírí ẹlẹ́lẹ́ bú yín tàmẹ̀dú bú yín wọn ò ṣe ní bú yín kí irú nǹkan tó tóbi tó yẹn ṣẹlẹ̀ nínú Ìgbòho kó má sí ọba tó sọ pé that action is wrong yàtọ̀ sí pé ó tiẹ̀ lòdì sófin òfin wọn ò gbàwé wá láti wá invade inú ilé yẹn ẹ condemn ẹ yàtọ̀ sí yẹn òfin kankan wọn fàyè gbà pé ká wá invade inú ilé yẹn lóru ọ̀gànjọ́ tẹ́ bá tiẹ̀ fẹ́ wá arrest yàtọ̀ sí yẹn òfin fàyè gbà yín pé tẹ́ bá fẹ́ wá arrest kẹ́ destroy gbogbo property inú ilé yẹn from A to Z yàtọ̀ sí yẹn ẹ wọ bẹ̀ ẹ bẹ̀rẹ̀ sí you are there to arrest wọ́n wọ bẹ̀ wọ́n dẹ̀ pa èèyàn ẹni tán pa tí wọn ò rí pa wọ́n fi olúmọ gbòòrò wọ́n ọmọ ọdún wọ́n fi lu orí fọ́ everything tó ṣe nínú ilé yẹn ẹ̀yin kábíyèsí ọ̀pọ̀lọpọ̀ yìí di lọ́ọ̀yà tó kàwé tó tẹ̀mí believe ó ka ìwé tó ka iwájú ìwé tí òun ṣẹ̀yìn ìwé ló kà ẹ̀yin kábíyèsí ẹ dẹ̀ rí ẹ mọ̀fin ọ̀pọ̀lọpọ̀ yìí ṣadájọ́ kó tó rí táyà ọ̀pọ̀lọpọ̀ yìí lọ́ọ̀yà ni ẹ dẹ̀ lẹ́ mọ̀fin ẹ dẹ̀ rí irú kan bẹ́ẹ̀ yẹn none of you lẹ condemn irú situation yẹn àwa ń sọ ẹni èèyàn burúkú ni wá ẹlẹ́bi ló ń pa wá ẹni PDP ni wá
ẹni ẹ̀ òṣèlú là ń ṣe lójú yín. You are saying this because you are convenient in your own aspect. Ẹ̀ ń róúnjẹ mẹ́ta jẹ, ẹ̀ ń rí nǹkan tó wù yín gùn. Eléyìí tó fẹ́ gun private jet nínú yín àgún, èyí tó fẹ́ gun mọ́tò tó wù new mọ́tò 2022 tó máa ń pre-order àgún. Compare to ẹni tí ò rí owó ọ̀kadà láti ibẹ̀ yẹn sí ibí yìí, owó ọ̀kadà 50 naira. Àtẹ̀yìn tó jẹ́ pé mọ́tò tẹ́ fẹ́ gùn ní next year ti pre-order ẹ̀ sílẹ̀. Báwo lẹ ṣe fẹ́ jà fún wa? Ṣùgbọ́n kí àṣà wa, kí ìṣẹ̀ṣe wa kó má bàa tarnish, tàbí tá a bá gba òmìnira yẹn tán kó má bàa dípa wá bẹ̀rẹ̀ sí ní bára wa jà ìjàkadì. Káwa sọ pé kò ní sí tó jẹ́ ọba mọ́. Òun la ṣe ń sọ fẹ́yìn ọba. Òun la ṣe ń ké pè yín tèmi Ọmọlúkà tí mi ò tí ì fi bẹ̀rẹ̀ sí ní bá wọn bú yín tí mi ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Torí pé kí ni mo believe nínú àṣà wa, èmi ń preach ẹ̀ ní gbogbo ọ̀nà ní gbogbo ìgbà. I have been preaching the culture of Yoruba as a race. Wípé àwa la ní àṣà tó dáa jù láyé. And our royalhood, the royal lineage of Yoruba is part of our culture. Tí àwọn ènìyàn respect láyé. Kí ló wá dé? Ẹ̀yin kábíyèsí wa gbogbo. Táwa bá tiẹ̀ ń ké fọnfọnfọn tá à ń pariwo, tá à kàn pa irọ́, tá à ń ṣe. Kí ló dé tẹ̀yin òru àròjinlẹ̀ kẹ́tì ẹ̀ jòkó lọ́jọ́ kan kẹ́ ẹ̀ rò ó? Àti kékeré àti yányányán. Ẹ̀yin kábíyèsí kò ní dáa tẹ́ ẹ̀ bá ní ẹnikẹ́ni lẹ́yìn mọ́ tá lẹ fẹ́ jọba lé lórí. Ẹ má rò pé wọn ò tí ì pààyàn lọ́dọ̀ yín. Ó ń bọ̀ àwọn ní. Bí eré kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ imú ẹlẹ́dẹ̀ ń wọgbà ni. Ẹ wo imú ẹlẹ́dẹ̀ ń wọgbà kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ni. Ẹ má jẹ́ ń tàn yín. You see what happens today. Níbẹ̀ máa guarantee yín. Tó bá fi lè mú kí àwọn Boko Haram yẹn tó bá ti lè fún wọn ní order yìí pé go and take up the Aso Rock. Tó dẹ̀ take up Aso Rock yẹn. Tó bá fi lè take up Aso Rock máa guarantee yín wípé kò sí ìtọ́jọba mọ́lẹ̀ Yorùbá. Gbogbo yín náà máa order pé kó padànù. Ẹ fúnra yín ẹ mọ̀ náà ẹ mọ̀. Ẹ sọ fún mi pé rọ́ mo pa. Kẹ́nìkan wá dìde ní Afghanistan kó lóun ọba òun kìíní kan. Àwọn Taliban sá yanjú ẹ̀ dànù ni. Tó ń bá fi lè take over máa guarantee yín gbogbo yín náà máa pa.